birthday Adéọlá aya Àkàndé, hip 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 hooray. àánú rẹ̀ ló gbé mi fò, mi ò bá ti jábọ́ ọpẹ́lọpẹ́ rẹ̀, òjò tọ́ta náà fún mi èmi kan kò tó sí, ó gbé mi sókè ju àwọn ọ̀tá mi lọ. Ó yá nílé ọlọ́jọ́ bíi tòní ẹni ire lórí kádùn ẹ̀ pé Adéọlá Fatima Àkàndé ẹlẹ́ Adétọ́lá, happy birthday to you. Ọdọọdún ni pèrègùn máwọ̀ tuntun bọ̀ wáyé, àjídèwé ni tẹ́kù ẹ̀ lérí. Ọdọọdún lẹ́ ò máa bẹ ẹ ò ní fa ìsọ̀lùgbà láṣẹ Ìdùmarè. Torójòjò ò ní ṣòwò kó má lè nájà kòkòkò lára ọ̀tá ń lè. Èyí ọ̀túnba tó dúró re splendid alága fúnra ẹ̀, action pọ̀ bí ògògó. Ẹyinjú Adétọ́lá tó ò ní fọ́ láíláí. Máa wọlé máa rọra aya rere lọ́ọ̀dẹ ọkọ. Ìyá àwọn ọmọ olóríire. Ìjọ àjùmọ̀jọ́ ò ní díjọ́ ìwọ nìkan lórí ọmọ. Adéọlá máa dúpẹ́ torí páyé ọpẹ́ yọ lọ́jọ́ tòní. Àrídìnú rẹ̀ ò ní dìbàjẹ́, ó ṣọ̀pọ̀ ọdún lókè èpè láṣẹ Ìdùmarè. Adéọlá ò wọn ò ní sọ páyé dayé ọ̀làjú kí má kìyìn bí wọ́n ti kìran bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ẹ̀dẹ́mọ̀ pọ̀ àrògùn. Ọmọ ají ṣọ̀ṣọ́, ọmọ ají fọjọ́ gbogbo dàbí ègbìn. Adéọlá ò ẹ̀yin lọ́mọ alápò tí ẹ̀mí, ọmọ ilépo rẹ́dẹ́ ọmọ ẹlẹ́wà dòdò. Kò lè rẹ́ ní dẹ̀dẹ̀ ká mọ́ lè dẹ́dẹ̀. Adéọlá ń bá àfin tìmí nìkan láò gbọ́dọ̀ yà. Wùmí àrà ó rẹ̀ mí kò rẹ̀ mí, wọn ò dàgbà lé ilé. Ọmọ arósọ mọ́dìgbàbọ̀n lọ́wọ́ òjò ni wọ́n kìran bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin larún gbàdúlàlú, arún gúgúrú wọlé ẹ̀dẹ́, pẹ́pẹ́pẹ́ ń lowó ṣarọ́, àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà. Kórìjẹ́ gbó kẹ́ẹ̀tọ́ kẹ́ẹ̀tá gbà dà. Bẹ́yẹ olókosẹ́ bá pẹ́ nígbó àdàbí èwe, àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà. Fatima Adéọlá aya Àkàndé, happy birthday to you, long life and prosperity. Tí n bá sọ pé Ọlọ́run ò ṣe